Genesis orí 30 láti ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ 43. Nígbà tí Rákélì rí i pé òun kò bímọ fún Jákọ́bù, Rákélì ṣe ìlara arábìnrin rẹ̀, ó sì wí fún Jákọ́bù pé, fún mi lé ọmọ, bí kò ṣe bẹ́ẹ̀ èmi ò kú. Jákọ́bù sì bínú sí Rákélì, ó sì wí pé, èmi hà wà ní ipò Ọlọ́run, ẹni tí ó dù ọ́ lé ọmọ bíbí. Òun sì wí pé, wo Bílhà ìránṣẹ́bìnrin mi, wọlé tọ̀ ọ́, òun ni yóò sì bí lórí eékún mi, kí a lè gbé mi ró pẹ̀lú nípasẹ̀ rẹ̀. Ó sì fi Bílhà ìránṣẹ́bìnrin rẹ̀ fún un lé aya, Jákọ́bù sì wọlé tọ̀ ọ́. Bílhà sì yún, ó sì bí ọmọkùnrin kan fún Jákọ́bù. Rákélì sì wí pé, Ọlọ́run ti ṣe ìdájọ́ mi, ó sì ti gbọ́ ohùn mi, ó sì fi ọmọkùnrin kan fún mi pẹ̀lú. Nítorí náà ni ó ṣe sọ orúkọ rẹ̀ ní Dáánì. Bílhà ìránṣẹ́bìnrin Rákélì sì tún yún, ó sì bí ọmọkùnrin kejì fún Jákọ́bù. Rákélì sì wí pé, ìjàkadì ńlá ni mo fi bá arábìnrin mi jà, èmi sì dá, ó sì sọ orúkọ rẹ̀ ní Náftálì. Nígbà tí Léà rí i pé òun dẹ́kun ọmọ bíbí, ó sì mú Sílpà ìránṣẹ́bìnrin rẹ̀, ó sì fi fún Jákọ́bù yaya. Sílpà ìránṣẹ́bìnrin Léà sì bí ọmọkùnrin kan fún Jákọ́bù. Léà sì wí pé, ire dé, ó sì sọ orúkọ rẹ̀ ní Gádì. Sílpà ìránṣẹ́bìnrin Léà sì bí ọmọkùnrin kejì fún Jákọ́bù. Léà sì wí pé, alábùkún fún li èmi, nítorí tí àwọn ọmọbìnrin yóò máa pè mí ní alábùkún fún, ó sì sọ orúkọ rẹ̀ ní Ásérì. Ní àkókò ìgbà ìkórè àlìkámà, Rúbẹ́nì sì lọ, ó sì rí èso mádraki ní ìgbẹ́, ó sì mú wọn fún Léà ìyá rẹ̀ wá ilé. Nígbà náà ni Rákélì wí fún Léà pé, èmi bẹ̀ ọ́, bùn mi nínú mádraki ọmọ rẹ. Ó sì wí fún un pé, ìṣe nǹkan kékeré tí ìwọ gba ọkọ lọ́wọ́ mi, ìwọ sì ń fẹ́ gba mádraki ọmọ mi pẹ̀lú. Rákélì sì wí pé, nítorí náà ni yóò ṣe sùn tì ọ́ lé alẹ́ yìí nítorí mádraki ọmọ rẹ. Jákọ́bù sì ti inú oko dé ní àṣálẹ́, Léà sì jáde lọ ìpàdé rẹ̀, ó sì wí pé, ìwọ kò lè ṣe àìmá wọlé tọ̀ mí wá, nítorí tí èmi ti fi mádraki ọmọ mi bẹ̀ ọ́ lé ọ̀wẹ̀, òun sì sùn tì í lé òru náà. Ọlọ́run sì gbọ́ ti Léà, ó sì yún, ó sì bí ọmọkùnrin karùn-ún fún Jákọ́bù. Léà sì wí pé, Ọlọ́run san ọ̀yà mi fún mi, nítorí tí mo fi ìránṣẹ́bìnrin mi fún ọkọ mi, ó sì pe orúkọ rẹ̀ ní Ísákárì. Léà sì tún yún, ó sì bí ọmọkùnrin kẹfà fún Jákọ́bù. Léà sì wí pé, Ọlọ́run ti fún mi ní ẹ̀bùn rere, nígbà ilé ọkọ mi yóò tó máa bá mi gbé, nítorí tí mo bí ọmọkùnrin mẹ́fà fún un, ó sì pe orúkọ rẹ̀ ní Sébúlúnì. Níkẹyìn rẹ̀ ni ó sì bí ọmọbìnrin kan, ó sì pe orúkọ rẹ̀ ní Dínà. Ọlọ́run sì rántí Rákélì, Ọlọ́run sì gbọ́ tirẹ̀, ó sì ṣí i ní inú. Ó sì yún, ó sì bí ọmọkùnrin kan, ó sì wí pé, Ọlọ́run mú ẹ̀gàn mi kúrò. Ó sì pe orúkọ rẹ̀ ní Jósẹ́fù, ó sì wí pé, kí Olúwa kí ó fi ọmọkùnrin kan fún mi pẹ̀lú. Ó sì ṣe, nígbà tí Rákélì bí Jósẹ́fù tán, Jákọ́bù sì wí fún Lábánì pé, rán mi jáde lọ, kí èmi kí ó lè máa lọ sí ibi tí mo ti wá àti sí ilẹ̀ mi. Fún mi lé àwọn obìnrin mi àti àwọn ọmọ mi, nítorí àwọn ẹni tí mo ti ń sìn ọ́, kí o sì jẹ́ kí n máa lọ, ìwọ sáà mọ ìsìn tí mo sìn ọ́. Lábánì sì wí pé, dúró, èmi bẹ̀ ọ́, bí ó bá ṣe pé èmi rí oore ọ̀fẹ́ lé ojú rẹ̀, jókòó, nítorí tí mo rí i pé Olúwa ti bùkún fún mi nítorí rẹ̀. Ó sì wí fún un pé, sọ iye owó iṣẹ́ rẹ, èmi ò sì fi fún ọ. Ó sì wí fún un pé, ìwọ mọ bí èmi ti sìn ọ́ àti bí ẹran ọ̀sìn rẹ ti wà lọ́dọ̀ mi. Díẹ̀ ni ìwọ sáà ti ní kí n tó dé ọ̀dọ̀ rẹ, Olúwa sì bù sí ilé ọ̀pọ̀lọpọ̀ fún ọ láti ìgbà tí mo ti dé. Ǹjẹ́ nísinsìnyí nígbà wo lè èmi ò pèsè fún ilé mi? Ó sì bí pé, kí lè èmi ò fi fún ọ? Jákọ́bù sì wí pé, ìwọ má ṣe fún mi lé ohun kan, bí ìwọ ò bá lè ṣe èyí fún mi, èmi ò máa bọ́, èmi ò sì máa ṣọ́ agbo ẹran rẹ. Èmi ò la gbogbo agbo ẹran rẹ já lónìí, èmi ò mú gbogbo ẹran àbìlà àti àlámì kúrò níbẹ̀, àti gbogbo ẹran pupa rúsúrúsú kúrò nínú àwọn àgùntàn, àti gbogbo ẹran àlámì àti àbìlà nínú àwọn ewúrẹ́, èyí ni yóò sì máa ṣe ọ̀yà mi. Òdodo mi yóò sì jẹ́ mi lé ẹ̀rí ní ẹ̀yìn ọ̀la, nígbà tí ìwọ ò wá wo ọ̀yà mi. Gbogbo èyí tí kò bá ṣe àbìlà àti àlámì nínú àwọn ewúrẹ́, tí kò sì ṣe pupa rúsúrúsú nínú àwọn àgùntàn, òun náà ni kí a kà sí mi lé ọrùn bí olè. Lábánì sì wí pé, wò ó, jẹ́ kí ó rí bí ọ̀rọ̀ rẹ. Ní ọjọ́ náà ni ó sì ya àwọn òbúkọ onítótòtó àti àlámì, àti gbogbo àwọn ewúrẹ́ tí ó ṣe àbìlà àti àlámì, àti gbogbo àwọn tí ó ní funfun díẹ̀ lára, àti gbogbo onípupa rúsúrúsú,
nínú àwọn àgùntàn ó sì fi wọ́n lé àwọn ọmọ rẹ̀ lọ́wọ́. Ó sì fi ìrìn ọjọ́ 3 sí agbedeméjì òun ti kàlà rẹ̀ àti Jákọ́bù. Jákọ́bù sì ń bọ́ agbo ẹran Lábánì yòókù. Jákọ́bù sì mú ọ̀pá igi pọ́púlárì tútù àti igi áséèlì àti kẹ́snútì, ó sì bò wọ́n lí àbòfin, ó sì mú kí funfun tí ó wà lára àwọn ọ̀pá náà hàn. Ó sì fi ọ̀pá tí ó bò lélẹ̀ níwájú àwọn agbo ẹran lí ojú àgbàrá ní ibi ọkọ̀ ìmumi. Nígbà tí àwọn agbo ẹran wá mu omi, kí wọn kí ó lè yún nígbà tí wọ́n bá wá mu omi. Àwọn agbo ẹran sì yún níwájú ọ̀pá wọn nì, wọ́n sì bí ẹran onítòtòtò àti àbìlà àti àlàmì. Jákọ́bù sì ya àwọn ọ̀dọ́ àgùntàn, ó sì kọjú àwọn agbo ẹran sí onítòtòtò àti gbogbo onípupa rẹ́súrúsú nínú agbo ẹran Lábánì. Ó sì fi àwọn agbo ẹran sí ọ̀tọ̀ fún ara rẹ̀, kò sì fi wọ́n sínú ẹran Lábánì. Ó sì ṣe nígbà tí ẹran tí ó lera jù bá yún, Jákọ́bù á sì fi ọ̀pá náà lélẹ̀ níwájú àwọn ẹran náà ní ojú àgbàrá, kí wọn kí ó lè máa yún láàrin ọ̀pá wọn nì. Ṣùgbọ́n nígbà tí àwọn ẹran bá ṣe aláìlera, òun kì í fi sí i, bẹ́ẹ̀ ni àìlera ṣe ti Lábánì, àwọn tí ó lera jẹ́ ti Jákọ́bù. Ọkùnrin náà sì pọ̀ gidigidi, ó sì lé ẹran ọ̀sìn púpọ̀ àti ìránṣẹ́bìnrin àti ìránṣẹ́kùnrin àti ìbákasẹ àti kẹ́tẹ́kẹ́tẹ́.